ẹ̀gbọ́n náà ta ní sọjọ́ bí lónìí o. Àríkẹ́ ńlẹ́ o. Aṣíwájú Funmilayo gangan Àríkẹ́ Diamond ní sọjọ́ bí lónìí o. Ọmọ ìyẹ̀wọ̀ yẹn gbéra lé òjìde. Ọmọ ládé adé mi ò níye nínú ilé ọba. Ọmọ ẹkùn owó ọmọ ẹkùn tí fi tìrùtìrù akíkanjú ọmọ lójú ogun. Àpáta pìtì onínúure ọlọ́kan ire happy 50th birthday yóò. Ẹ bá ń kan l'Àríkẹ́ o. Àríkẹ́. Ẹ bá ń kan l'Àríkẹ́. Àríkẹ́. Ẹ bá ń kan Asiwaju o. Àríkẹ́. Ọmọ dára ó gbẹ́jọ́. Àríkẹ́. Ọmọ dára bí èpin. Àríkẹ́. Onínúure ọlọ́kan ire o. Àríkẹ́. Ẹ bá ń kan l'Àríkẹ́. Àríkẹ́. Asiwaju Diamond Funmilayo ńlẹ́ o. Àrídùnnú mi ìyá mi ìfẹ́ mi Elédùmarè ò ní jẹ́ kó bọ́jọ́ lọ́jọ́ lọ. Òkú ọjọ́ bí òní owó. Àsọdúnmọ́dún láwọ̀ àsọdúnmọ́dún àsọsùmọ́sù láwọ̀ àsọsùmọ́sù. Elédùmarè wá ní jẹ́ kó pọ̀ gírígírí wọ́jà o wá ní rògùn àkóbá lẹ́nu iṣẹ́ ó ní rògùn àdábá nígbà kankan. Happy 50th birthday yóò màmá mi o. Aṣíwájú Àríkẹ́ Funmilayo Elédùmarè ò ní jẹ́ ojú ẹkún ò mọ̀ ní báwọn pépè sí ò wá ní báwọn kà àbùkù nínú ayé òwò. Ọmọ wọn níyẹ̀wò ọ̀yẹ́ owó. Gbogbo àwọn àrídùnnú rẹ̀ wọ́n ní mọ báwọn kì ọ́ dáadáa. Wọ́n ní alábàárò àwọn ló jẹ́, ìfẹ́ àyè àwọn ló jẹ́. Wọ́n ní mọ kì ọ́ dáadáa ní gbèdégbèjọ. Torí bá a bá porí akọni àfilálẹ̀ ga ẹ̀ẹ́gá owó. Ìyàwó ọ̀yẹ́ nìyọ́, wọ́n mọ rìn sólé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àríkẹ́ o, mo ní ó gbéra lé òjìde. Bákálélé àwọn bàbá tó bí ọlọ́mọ ní gbèdégbèjọ. Ìyàwó ọ̀yẹ́ nìyọ́ o. Ẹ̀yin lọ́mọ fìràn ẹ̀jàre nínú ilé ọba. Ẹ̀jàre ọ̀rọ̀ mọ́dù lóye. Èrò jẹ́wọ́ títà mo tà tán nìyí. Tá a bá fẹ́ wí, wọ́n á ní sísan nísan. Sísan ló san ìyẹ̀wò ọ̀yẹ́ o. Lóde ògbò ògbógi tí suná kíkan ògbó níyàn ọmọ fìtọ́ ọ̀rọ̀ joyè owó. Ògbó bọ́lẹ̀ ní tòwú bàbá yẹn arìnrìn ní bàbá tó bí yín tá sọ. Àjùbà ní tilẹ̀ ọkà ará mi ta mẹ́fà èmi rẹ̀ ta alọ́lọ́ta mi rèjì. Ògìdàrú ìyẹ̀wù ta méjì mo rọ ọ̀kan tí mo rà ló dádé owó ló dádé ọmọ lémi lórílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ìyẹ̀wù ọ̀yàn ọmọ akí ló kọ́ ọmọ akí lájò. Ọmọ ẹkùn tí fìrù tìrùtìrì owó. Ọmọ ládé ni bàbá tó bí yín lọ́mọ adé yóò kúkú jọ tẹnikẹ́ni nílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Funmilayo ńlẹ́ owó. Mo léyàn kí nílé bàbá kó mọ̀ nílé ìyá. Jẹ́ kí n súré jíjẹ délé àwọn yèyé tó bí ọlọ́mọ. Ọmọ Oǹdó ẹ̀gì ọmọ Awórìnrọ Túnrìnrọ Oǹdó mẹ́tàlá mẹ́ta Oǹdó mẹ́fàlá mẹ́fà náà ni. Ọmọ Ògúnmọ́dẹ́dẹ́ ni yóò. Ọmọ aréyìn jájá Ògún nìyí bẹ́ẹ̀ bá lẹ́yìn òní jájá mọ́ jájá ni wọ́n mọ̀ pé yín bó bá dọ̀la. Òdòkun gbọ́dọ̀ báwọn jẹwé ìran bẹ́ẹ̀ ni ògbò gbọ́dọ̀ báwọn jẹ gbòǹgbò òdì rẹ̀. Megabyte Akewi tó ṣá pẹ́pẹ́ ọmọ rẹ̀ ló ka àkìyọ owó. Àwọn olólùfẹ́ rẹ̀ Àbẹ̀ní sọ́sẹ̀sì Prissy òkè Abẹ́ City Lékè ọlá Tèmítọ́pẹ́ owó. Yẹ́tà bọ́dì èjìdé wọ́n ní mọ kìyọ́ ní gbèjègbèyọ. Gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wọ́n ní mọ kìyọ́ dáadáa. Ó ti wá sọdún eléyìí náà àṣeyìṣe túnṣe. Happy 50th birthday owó. Megabyte Akewi lórúkọ tèmi jẹ́ Akewi tó ṣàprápra ọmọ ológun mọ̀ṣúájí lé tètè dògún. The only golden sọ Asiwaju ooo.